Yes, I'm a good guy.
Baba yin logo
Oluwa Olorun iya sagbara baba wa ti Olorun wa aiku aisha idibaje Olorun ki emi gbogbo eniyan awa yin agbe yi ga se yin lo ba a dupe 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 fun ojo ni eledorun waye yi te da baba wa si ti se governor wa Olorun ti wa a ji ama n wa a dupe Oluwa ni waju ko ti wa Oluwa wa fe niyan Oluwa Olorun alagbara wa gbo ope wa Olorun egba eyin wa agbe yi ga Oluwa fun odidi osu meji lagbako iti e mu won rin ajo e je ki won jabo Olorun iya sagbara se yin lo ba e je ko ku sona bi efifi e je ka wa won ti lori oke ipe baba wa ti Olorun wa egbo ope wa baba egba eyin wa lori chairman wa lori yawo won lori awon omo won amu ope wa ni kutukutu owuro yo Olorun ti wa ohun ti eteyan Olorun o je ki ba o chairman wa ko kari so ko bere si so e je wa ka wa ki won ni ki ibaju Fọwọn baba wa ni oruko Jesu ni ti amọ igbe Olorun ti ko sile eyan Olorun ti ko sile ti fi staff e ti fi lu fun wa baba wa gbo pe wa nkan to wu wa ni Olorun wa a esi ni ka bere ni awa yo ri gba o e keji ti baba wa yo wu wa Olorun ya ta gbara ba wa se Olorun Oluwa ba wa se Olorun nipa ta o se Oluwa majo ba won sinu sa majo ba won ninu lowo wa elaja a bo re je ko daju lo àánú rẹ joko yé wọn ká wọn ti ṣe ti ọdún ìtọdún tó pọ bàbá mi àti ọlọrun mi má jẹ kó ṣòro ṣe fún wọn alágbára ibi gíga ni àyè wọn mú wọn lọ sí ibi gíga níbi ẹẹkejì náà Olúwa ohun gbogbo tí wọn ò fi lo ipò náà àti tí wọn sì wà lọwọlọwọ bàbá pèsè fún wọn Olúwa bá wa pèsè òṣùwọn wọn bá wa pèsè owó fún wọn gba sí ara líle fún wọn pèsè àlàáfíà fún wọn àti ọmọ àti aya àti àwọn náà ní orúkọ Jésù pèsè ìrọ̀rùn fún wọn náà dáwọn sí nínú àánú rẹ Olúwa jẹ ká máa rí wọn kínú wa kó máa sí ẹjẹ káyọ wa kó máa kún aṣọ ìyá àtàṣọ ẹyẹ tún bàbá wa gbé wọn aṣọ ìyá àtàṣọ ẹyẹ tún bàbá wa gbé wọn bí gbogbo ènìyàn kó máa rí wọn kó máa yọ mọ wọn wọn ní tí a bá rí ọmọ tuntun ṣe la máa ń yọ mọ Olúwa Ọlọ́run alágbára àwọn bàbá wa sún lè di ọwọ́ rẹ bàbá gbogbo ẹnikẹ́ni tó bá ń rí wọn ní orúkọ Jésù jẹ́ kínú wọn kó máa yọ sí wọn ní orúkọ Jésù àwọn ẹnikẹ́ni èèyàn kéèyàn tí wọ́n di ẹrù ní ìkọ̀kọ̀ ní orúkọ Jésù bá mi tún wọn ká tí olúkálukú bá dì nítorí ìránṣẹ́ ní orúkọ Jésù ẹ bá wa tún ká ẹ lẹ́yìn lẹ́yìn ìránṣẹ́ kó máa fi ayọ̀ gbé mú ilé kó máa fi ayọ̀ gbé ìgbésí ayé rẹ̀ wọ́n máa gbé ní àlàáfíà wọ́n sì máa gbé ní àìléwu àmì jẹ́ Jésù Kristì Olúwa wa. Àmì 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 lọ́tọ̀ Jésù. Hallelujah! Ẹ ṣe mọ̀ adúpẹ́ lọ́wọ́ yìí àti mọ̀ pé ọjọ́ èní àti wọn bá ṣàmà wa ṣàjọyọ̀ àti wọn ṣe ìdúpẹ́ náà lọ́wọ́ wọn. Because èèyàn tíyàn ń rí tíyàn ń gùn kè ni wọn fojú pa ara rẹ̀ bá ṣe jẹ́ pé consolation yìí ṣe sígbà tí wọn bá déwájú wọn wọn gbà á wọlé ọlọ́run bọ́ lọ́jọ́ èní àti bàbá rẹ̀ ń lọ síwájú sí i. Ma dupe gidigidi lọwọ gbogbo yin lagbara ti Olorun oba
Ọlọ́run a jẹ́ kí gbogbo akada pàkà gbogbo. Ọlọ́run ọba jẹ́ kó tọ́ wa lára lágbàáyé. Àníṣe ní asán ohun òṣèlú. Ọlọ́run ọba ló mọ ibi tó ń to olúkálùkù sí at the point in time. Gbogbo ibi tí olúkálùkù wa bá ń rò, Ọlọ́run á jẹ́ ká dé bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe rí lọ́wọ́ yìí. Ẹni tó jẹ́ olórí wa, bàbá wa. Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ọba bá fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti fi lè tó. Lágbára t'Ọlọ́run ọba ó ti rí báyìí. Láìpẹ́ láì jìnà wa bẹ̀rẹ̀ sí ń dẹrùn fún wa nílẹ̀. Ọ̀gá wa ti gbogbo ààrẹ tí gbogbo wa fi ń mí ní sùúrù lérè. Abdulhakeem Olúfẹ̀mí Bajafiamila. Ibikíbi tí wọ́n bá wà, ipò tí wọ́n wà yìí. Gbogbo ọ̀tá tọ́wọ́ rèé pé kí ó ṣubú. Ó máa ma wà níbẹ̀, ó máa ma wà tó ń pọ̀, máa ma gòkè sí lájà. Àárín òun àti Bọ́lá Ahmed Tinubu ò ní dáhùn. Àárín òun àti Ọlọ́run ọba ò ní dáhùn. Because tí ọba ti ní Ọlọ́run ọba lẹ́yìn, gbogbo nǹkan ọba ló ní. Ọlọ́run ọba tí ó ní lẹ́yìn a máa bà dúró ti. Because ibi tí ó wà, ọ̀tá surrounding ni. Lágbára tí Ọlọ́run ọba máa ma borí ọ̀tá. Ìwádìí a dúpẹ́. Inú Júndàná, àwọn olígà Àlìbú náà, ọ̀dà alẹ́ ni àtọ̀dá òde, tó ń gbèrò láti rí bí àwa la ó gbẹ̀yìn wọn. Inú Júndàná, àwọn olígà Àlìbú náà, inú Júndàná, àwọn olígà Àlìbú náà. So, ó dúpẹ́ gidigidi lọ́wọ́ mi. Ẹni tí a dẹ̀ ṣẹlẹ̀ lọ sípò bàtà tó tóbi rẹ̀. Ọlọ́run ọba tó fún Abdulhakeem ṣe á fún Fuwa Kaode Abdulhakeem ṣe so that ń pé gbogbo nǹkan tí à ń rò a lè máa bọ́ sí. Because a dúpẹ́ fún Ọlọ́run ọba pé gbogbo àwọn tí a ní ní ipò gbogbo wọn ni wọ́n ṣe dáadáa. Bí ọ̀gá wa ṣe ṣe dáadáa, tí Despond ṣe dáadáa, Káyọ̀dé tí a fi síbẹ̀ náà, òun náà ṣe dáadáa láti mi. Sẹ́nítọ̀ wa, gọ́vnọ̀ wa, gbogbo àwọn kánsílọ̀, pàfẹ́sọ̀, ẹ̀sì àpọ́ínmẹ̀tì, Ọlọ́run ọba Abami bí ó ti olúkálùkù. Àwọn fún wa ní ọgbọ́n àti ìmọ̀. Àwọn fún lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ilé àtọ̀ ọmọ olúkálùkù ní dáàbò lágbára. Ìgbẹ́ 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 ìgbẹ́
emi personally je ni suru le le o ti ko ba si olohun ti ko si yin mi o mo dupe lodo olohun ti olohun ba gba wa de bi ba elekeji iwon lo ma je la gbo lo gbo gbo ko to ba ma di elekeji olohun ba mu kuro le la ti ba la gbo lo gbo gbo idiwo nkan to awon ma nfo mo se ma fi yawo se e ni fi kokon ni mo se la gbo lo e ni fo mo se e ni fi yawo se iwo orun pa se fi se odun kerin to fe ton odun to fe odun kerin elekeji leyin eleyi ibi giga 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 Consolidation. Our she surprise birthday for Council Chairman Mr. Wefia, Honorable Sulaiman Bamidele Yusuf. Name to the party one co Nino Lusuru Lady at Lori Egbewa. She take it so happy and me, Mori, call on Kotuba for any and me give you an affair. That's the big job. Then elected you stamp and see. My name is Alatoira Kalisto, a representative of Do Consolidation Group. We are here at the local government chairman's house to celebrate his birthday with him. We pray that God will grant him wisdom, knowledge to lead Surulere local government, and God will bless his office and his charitable heart. We wish him long life and prosperity in good health and health.